Mais ça arrive en cas, mon loulouvé. Mon kiwaku léo. De dopelo wolon fun, basiton bora wani o domedo medo. Loruko Jesu Olubala. Ah, oh my jolie, elle est là. Amen. Amen. Jésus, le roi, a dit, on s'en a, il y a des prix. Amen. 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 Ojo Friday, mon ma polon mari, mon yamelen. Mon yamelen, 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 mon Amen. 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 Ese n baba mi. Onje mi wo le to fe fi bo wa ni asale to mi. Seri. Ohun ti Olorun pe si mi lokan mo se n wole. Ah, o ni ma so ni pa. Nkan o du lori nkan marun. Nkan marun. Esa wo dadi mi. To soro wi pe eyin o ti ri Olorun sin. O n soro nipa pe o ti ri Olorun sin tara. O ti ri Olorun sin ta. Bo ba se n sele. O ti ri Olorun sin. Number 1. Ti mo fe ki awe ni Olorun gbo ni bi gbogbo ti a tin gbo me. Njo je mo ipe bi o ba lohun sin Jesu Olugbala. Ti ibale okan. Ebe. Ti o ti daju ibale okan pe se pa meta o. Ko le mo ipe o ti ri Olorun sin o ti ri sin tara ibale okan meta le yan ni ninu Kristi ibale okan meta be ni dadi mi number 1 ni pe ki oruko Jesu ma saki lenu eniyan ko ma se kini baba ko ma saki to tumo se pe ki akude tabi ijakule ma bani ni pe pe oruko Jesu ah ka be se ori elomi n pe oruko Jesu ko dahun o aye ade okukun de awon agba de loju orun esa won pada fun lonje ije o pada ku o oruko Jesu yi o sise lara re o ko sise lenu e rara so ibale oka akoko niye bibeli pe ede kan o ni oruko oluwa ile esu agbara be olododo sawo nu re o si ye bible translation kan so pe o se la so to ba wa n pe oruko Jesu ti iyanu ba sele tabi igbenija o sele tabi pe o ri ona abayo o ti ni fokabale o ti ri olorun se tara tori elomi a lo npo ko Jesu ko sise ani bo se gbadua to won pada okoko pada sase ori lori e akunde ba oruko Jesu lenu e lenu e kabisi olorun ibale akoko niyan then ibale keji ni pe ki yi Jesu wa lara eniyan iyi olorun gangan ko wa lara eniyan iba soruko to nje iba se ibi to si tabi ibi to wa ki Jesu wa pelu Jesu ko de bi kan your presence commanded everybody o command the control o command yi ni bi gogo to ba wa kan lo mo Olorun lo de o na ko lai pe o ko need pe won sese blows irin wa ka ora wo le si bi kan wa le nikan wa bi eni to joko tan na ni ti o wo yi se ki se eyan lasan ituma ene peace ni do mari to ba ti n fara won be to tumo si pe o si ri o si bi Olorun sin ṣugbọn ti o ba ti ri be laye re o ti ri Olorun sin ibale keta sa ni pe ki o so pe loni o Oluwa so pe ohun o se bayi ki e to pari kini yen laarin iseju marun si mewa ko Olorun ti se ko ti se ki e ri farahan iyen ni pe ibale okan oni ibale okan ibale okan oni e wa sodo mi gbogbo eyin ti sise ti a de ri wole bi o fun ni isinmi ti o ba ti ni isinmi lona meteta o ti ri Jesu sin pada sodo Jesu Olugbala lo bilere esa ki lo de ti akude fi ba mi lori nkan meteta iyen labe ifokanbale then number 2 in to ba fi le mu ti o so pe o n sin Olorun ti a le re ni meji beta so pe mo fi owo Olorun re so ya
o ti ton ni to mi igbesi aye rere lo ngbe ona re da looto e gbagbe o ti ri olorun se e ma se mi gbo aye yin olorun oni mo so pe tin ba nsoro e da pe mo ba fi la kaye mi gbe mi o wa lati de enikan de lebi o olorun ran mi ba ni la awon oro ye be se so na le nla mo kan so fun wa lati fi ji wa ni ni bi ta ba sun si o ni bi ta ba tin sun wo e pe oni olorun ran o ami gbudo tele ami ti pare la opolopo ti o ba ti si ami leyin omo olorun ifo yato si eyin olorun nikan yato si ran so olorun nikan ti o ba ti si ami lara re ko si en to ma so lori afẹ.